ìfẹ́ obìnrin ò láyọ̀lé. Ẹni abámulẹ̀ ìfẹ́ ó lè ṣe bí eré kó padà dání. Ìgbàkúùgbà nífẹ́ obìnrin sì lè yẹ̀. Ẹni tó ti fẹ́ ni rí ó lè tó padà dẹni tó ń kórìíra ẹni o. Abo ò sì yàtọ̀ nílẹ̀ yìí tó fi délùú òyìnbó. Abo labo ń jẹ́ níbikíbi o. Bábo bá dúdú, bábo sì pupa, ìwà abo kò lè kúrò lọ́dọ̀ abo. Bó wàásù tàbí ṣe wáàsí fábo títí tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn, ohun tó bá ń bẹ nínú wọn òun ni wọn ó padà ṣe o. Bábo kàwé títí, kódà bó kàwé 100 ènìyàn má tirẹ̀, ẹ̀kọ́ ìwé kò lè yí wọn lọ́kàn padà. Bífẹ́ bá ń bẹ lọ́kàn obìnrin, kò sí ìlérí tí wọn ò lè lé. Wọ́n lè ní ikú nìkan ni ó gbaṣọ lára ewúrẹ́. Wọ́n á ní ikú nìkan òun ni ó ya àwọn lọ́dọ̀ ọkọ. Bí wọ́n bá ṣẹ́jú pẹ́, orí ọkọ á máa gbóná. Bí wọ́n bu ẹ̀rín sẹ́rẹ̀kẹ́, ọpọlọ ọkọ á sì fò dànù. Bí wọ́n bá rìnrìn kan bí àgéré, ọkọ á máa mí túpetúpe. Àbóbìnrin kọ́ obìnrin mú tá a fi di ọkùnrin mọ́lẹ̀ tí ò ní bọ́. Ẹni páńpẹ́ abo bá mú ó tún di gbére. Bífẹ́ bá sì ń dùn, a lè fobìnrin wé màlẹ́kà. Ṣùgbọ́n bí ìgbà bá yí bìrí tí nǹkan ò fara rọ fọ́kọ, obìnrin kì í pẹ́ bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Ìgbà yìí lọ́kọ ní dolórí burúkú ẹni àjírí. Ìgbà yìí lọ́kọ ó da kó sì bérò. Kò sórúkọ burúkú tí wọn ò ní pe ọkọ wọn. Kì í wá ṣe gbogbo obìnrin òun ló ń hùwà bẹ́ẹ̀, ẹ má sì mí gbọ́ o. Gbogbo obìnrin pátá òun kọ́ ló ń ṣiṣẹ́ ibi. Kì í ṣe gbogbo ìyàwó òun ni kò wúlò. Èyí tó dáa nínú wọn wọ́n kà kéré, wọ́n ju náà gún lọ ni. Àwọn kan ń bẹ nínú wọn tó wuyì púpọ̀. Àwọn tó lè báni dópin ìrìn àjò láì fetí sí ganigani. Ìwọ ọ̀dọ́ langba tó yẹ kó o tẹpá mọ́ṣẹ́ òòjọ́, kó o gbìyànjú kó o há ara rẹ mọ́lé bí ìgbín ẹ̀rùn, kó o sapá rẹ bí ọjọ́ ọ̀la rẹ yóò ṣe dáa, kó o gbìyànjú kó o gbájúmọ́ bọ́jọ́ iwájú rẹ yóò ṣe dára tí yóò dẹ̀ ọ́ lọ́rùn. O kọ̀, o tẹpá mọ́ṣẹ́, o ní bó o bá jìnnà sílé aya rẹ ó lè bẹ́ lòmíì lọ. Pẹ̀lẹ́ o, aláìláròjinlẹ̀ ọmọ. Ṣówó tó ń bẹ lọ́wọ́ bàbá tó bí ọ òun ló gbójúlé. Ìyá àti bàbá tó bí ọ lọ́mọ òun ni wọ́n kúkú ń bọ̀. O ti gbàgbé ni wípé igi ò ní gùn títí kó má ní ìpẹ̀kun. Ọjọ́ ikú bá kojú wọn dé, ọjọ́ náà òun ló mọ̀ wípé ayé nípọn o. Ọjọ́ bùkátà bá gbìnàyà tó fẹjú, aya tó ń ró mọ́ra bí ìró yóò sì padà yá lọ dandan. Ìwọ nìkan òun ni ó kù nínú ìyà kékeré tó kọ̀ tó jẹ lónìí, òun ló padà wá fi jẹ nílà. Iṣẹ́ tó yẹ kó o fi irun dúdú ṣe, òun ló padà wá fi wú orí burú ṣe o. Àbọ̀rọ̀ ó tó fọmọlúàbí, bó bá dénú ẹ̀ yóò dùn dìde. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jọláwì. Ẹ má gbàgbé o láti subscribe sí YouTube channel mi. Ire o.